Egungun Lanlege àbàwọ́n gbẹ̀gẹ̀dẹ̀ Jonto Jowu ọmọ regede tí ń fún bàbá ẹ̀ lówó. Ọdún pé ọdún ti jọ Egungun Lanlege. Egungun Lanlege. Adélébáre àdìlọ́nà kórè ìdùnnú làwọn kan wọn ò ní bá láburúlé eléyìí ọ̀wá níjà ṣe mọ́ fún gbogbo wa lórí ọmọ lórí aya àní kábàámọ̀ ìlú gbọ́ọ̀rọ̀ wa ní dàrú Ìbàràpá ò ní bàjẹ́ gbogbo àgbáyé àní rógún o bó ṣe máa rí nìyẹn o ó sì rí bẹ́ẹ̀.